ẹ wá sọ́dọ̀ àwọn Christian ìmọ̀ wò pé àṣí yẹ kí ní kankan sì ṣẹ́kù ní Christianity kò yẹ kú ṣẹ́kù but wallahi there are some they are very sincere. If sincerity is not enough, can you imagine? Wọ́n ní Ọlọ́run bá ó ní ọmọ kò make sense ká sọ pé Ọlọ́run ní ọmọ tó bá fẹ́ ní ọmọ analytically ó mì wípé logically ó mì pé ọmọ tó dáa nìyẹn tàbí fi ti sọ́lọ̀ ẹmọ tó yẹ kó jẹ́ ó yẹ kó sàpọ̀pọ̀ nígbà tó ti dáa ó yẹ kó jẹ́ ọ̀kan because danger wà ní kó jẹ́ ọ̀kan nígbà tó ti dáa ókè tó wá ní ókè òun tó pọ̀ ó yẹ kó rìn wá sáyé inú arṣù ló yẹ kó mọ gbé inú arṣù ló yẹ kó mọ gbé pé kó mọ ṣeré kiri gbogbo inú àwọn láwọn mahfuz kó mọ ṣeré kiri bẹ̀ pé ọmọ Ọlọ́run kí lẹ fẹ́ kó ṣe tó bá yọjú sáwọn màláíkà báyìí fún wọn ni aráwọ̀sá ọmọ Ọlọ́run nìyẹn ẹjọ́ of what need lẹ́ntí ń dá ẹ̀dá ó sì need ọmọ of what need ẹkàn ronú tí ẹ̀mọ́ fọmọ́ ṣe sí dùnú lè wọ́n dìrá látọrọ ọmọ tọ́lọ́run tó ń dá ẹ̀dá tó dá igi tó dá gbogbo sámà tó fẹ́ dìrá ìfìdùnú látara pé mo dá ọmọ ni ṣó nídìí ìyàwó tí ò bá nídìí ìyàwó àwa èèyàn ìgbádùn pẹ̀lú àwọn ìyàwó ó supersede pé èèyàn fẹ́ bímọ ṣe fẹ́ gbà èmi nìkan kọ́ mo sọ bẹ́ẹ̀ o ṣẹ̀ríà ní ẹni tí ò bá lè bímọ lè fẹ́yàwó ṣùgbọ́n lè súnmọ́bìnrin tó bá lè súnmọ́bìnrin ṣẹ̀ríà gbà mí kò lè fẹ́yàwó káwọn bí ìsámà tí wọ́n bá fẹ́ra wọn tán bá mọ̀ wípé àwọn ò lè bímọ wọ́n sì lè kọ̀ntínú láti máa fẹ́ra wọn náà ṣùgbọ́n bí ò bá lè súnmọ́bìnrin kò gbọdọ̀ fẹ́yàwó tí ò bá ilé súnmọ́bìnrin sí tán ò ní ìdíkẹ́yẹ sẹ́mọ̀ sí ṣẹ́lù kankan mú ti yé báwọn. Now of what need wà lọ́lọ́run need attakhadallahu sahibatan wala walada ok Ọlọ́run tó ẹ̀tún wá ní pé ta bá fi yẹn lẹ̀ lákáyí wá ti sùn tábá ilé gbà yẹn o àrí need explain a ní ìlàjọ pé kí ló máa need ọmọ fún what only Ọlọ́run àrí explain àtún wá ní àwọn èèyàn tó dá sílé ayé wọ́n ń sẹ́ ó wá fẹ́ forí jì wọn lórí ẹ̀ṣẹ̀ ó wá ní the only son ẹgbọ́ ẹni tó kọ́ gbọ́dọ̀ ti yó láyé tẹ́sì kò bára mú náà the only son kò wà logical sẹ́ tó jẹ́ èèyàn gan èmi ni wọ́n ṣe kìí ṣe third party tí máa sọ pé for what need ló ṣe nídi kí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ọmọ yẹn kó tó forí jì wọn it doesn't make sense let us think about these things ó yẹ kẹ́ ti gẹ́ẹ̀tì pẹ́ nìkan ló kọ kìíní at that time emotion lásán ló fi gbé àwọn èèyàn and among Christians àwọn kan sì ń challenge kìíní yẹn náà ok èyí tó tún wá ajágún mi dálẹ̀ ó ní kí wọ́n pa for what reason wọ́n nítorí pé ó fẹ́ forí jì wọ́n wọ́n ní mo ní question méjì èmi nìkan kọ́ mo sọ bẹ́ẹ̀ ta ní mọ́ jẹ́ yóò dẹ́sẹ̀ wọ́n lè sù só lágbára àti pèsù kí ní òun lè pèsù fún tó fẹ́ kọmọ tí ẹ̀ in very good shortcut ní pé èsù ní lọ́wọ́ lálẹ́ sáwọn wọ́n tún gbogbo anábà ọmọ náà láwọn náà padà jí pàpọ̀ gan alright kí ló dé tọ́lọ́run fi èsù kalẹ̀ tó máa disturb wa iṣẹ́ tó fi pa ọmọ ẹ̀ èyí tó wà logical nípa èsù bọ́ síbẹ̀ ṣó ní kápá lórí ẹ̀ kó finish ẹ̀ ẹ wá ṣe èsù bí boss ẹ̀sọ́ lọ́run bí actor pé the end ni wọ́n tó máa ń wí wàláì bẹ́lú bí ṣe ronú mi ẹ̀ wàláì wà logical ok tàbá tó fílẹ̀ pé ok kí ní yíò wà logical wọ́n ní spirituality ni kò ní logic spirituality ni kò ní logic kankan ok wọ́n ní next one ó fẹ́ kú láti wá kọ́ ẹsẹ̀ ṣe gbà tí wọ́n ń lé lọ yẹ ṣọ́lọ́n fẹ́ràn bẹ́ẹ̀ ẹni wọ́n ń lé pé wọ́n padà mú ṣe ọmọ Ọlọ́run náà ni ẹnìkan lé tó dẹ̀ fẹ́ pa báyẹn àwọn mọ̀lẹ́kà dẹ̀ dákẹ́ kò yẹ kí ẹ lè pọ́n pé Ọlọ́run tẹ́ bá ní sọ̀rọ̀ ẹni tó fọmọ rẹ̀ lẹ́ lè fẹ̀yìn lẹ́ o ẹni tó fọmọ rẹ̀ tán fi pa ó lè fẹ̀yìn lẹ́ o bí yóò fẹ́ pẹ̀yìn náà lẹ́ẹ̀kan pẹ̀yìn náà so that tán bá pàyẹ náà yóò lè forí jì àwọn ọmọ tí náà
if that makes sense to you. Kìtì tán sheikh wọ́n á ní òkè ìgbà tán páyẹn kí ni purpose wọ́n ní ẹ̀sẹ̀ sí ní bá ti pátán báyìí nígbàtẹ́yìn azun kan ti páyẹn ẹni tó bá gbẹ́sẹ̀ in the next minute tí wọ́n ti pọ̀ jù ẹ̀sẹ̀ sáwọn tó páyẹn bá ṣe pátán báyìí pàgé orí ẹ̀ ẹni ògé ẹni wọ́n so mọ́gí ni wọ́n á kàn pa ṣé bó ṣe kàn the last ìṣòro tó tẹ́mì bọ́lá rẹ̀ wọ́n kàn forí jí eléyìí purpose kò kàn kún yẹn ó wà just think before long bàbí ọjọ́ ronú nípa nǹkan yẹn tó bá ní spirituality ní sọ pé kàn yẹn explain so explain sí mẹ́lú lọ́gbọ̀n kátà bí kó yé mi kò pé ṣù kò lọ́mọ tó pọ̀ ẹyọ kan iná ni true ẹ̀ làwá padà dọ́mọ ó dẹ̀ tún release ẹ̀ ó ní kápá nígbàtà tó pátán ẹ̀ṣẹ̀ sì wà lọ́rùn àwọn tó pá iná ẹ̀yin jẹ́gbà ìpẹ́ tó kan èso ẹni bú ni ó ti ẹ̀pá àgbà pé wọ́n pá ẹlẹ́ni bú ni but at the end of the day ṣẹ́ṣẹ̀ yẹn sì ń ṣẹ́kù lọ́rùn tí ẹ̀ bó ṣe gbá last èso ẹ̀bá gbàm àbí pé ṣó yẹn ṣe wọlé ni wọ́n forí jì pé ó kù díẹ̀ gbá wọlé sí tó ń gẹ́bá mọ̀ máa gbá gidi gan ni pé wọ́n ní ká gbá kí ní yìí pé wọ́n ni wọ́n fi forí jì wá o then nígbàtí Jésù mọ̀ kí ní ń sá fún ó wà wé ẹ̀nà kan fẹ́ pa ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀ ogun ò fẹ́ ká forí jì wá o kí ló ń sá fún release ara rẹ̀ kí wọ́n pa easily kó lè fẹ́ ní jí everybody ó náà tún sá tún wẹ́ nítorí ẹ̀kọ́ lọ sọ fún ní pé a ti àgbé ọ̀rọ̀ iná kí ló ń sá fún sẹ́rù bẹ́ẹ̀ tí gbogbo logic yóò kù bá ti ẹ̀ make sense eré yẹn ò tún make sense náà why was it wrong ìzàwẹ́ sán ṣe fíìmù ni ok wọ́n tún ní ká túgbà yẹn náà pé spirituality àtúndákẹ́ ok ìgbà tó wọ́n kú tán yẹn ọ sí tíyàn bá dẹ́ṣẹ̀ sí wọ́n rí kọ́dù ẹ̀ wọ́n ní orí kí ló wà náà lọ kú fún after tó ń ti wáyé sí èyàn kan ní salvation náà ni tí ò bá sì gbà ẹnikẹ́ni tí ò bá sì gbà òun náà tó dẹ́ṣẹ̀ òun náà tó padà wọ́n náà kí wọ́n ní purpose ikú yẹn gẹ́gẹ́ in first instance kí ló ní tí ò kàn jíṣẹ́ ẹni tó bá dẹ̀gbà kó dẹ̀ wọ ìjọba ọ̀run ẹni tí ò bá dẹ̀gbà kó dẹ̀ wọ̀run àpáàdì kí ló dé ní láti kú nígbà tó bá tún kú tó ẹgbẹ́ táwọn èèyàn bá tún dẹ́ṣẹ̀ náà wọ́n sì tún rìkọ́dẹ̀ fún wọn kó fọlọ́ọ̀bà bẹ̀ ọjọ́ pink kó tó díjọ́ gbé làbùkẹ́ àwọn in tó mú Ibn Qayyim kọ tíra fáwọn yàní nasọ́rọ̀ ni ẹ̀ ẹ̀dàpọ̀ ẹjá jọ ọrọ̀ yìí kò make sense